عليكم يكيو عليكم يكيفون علي عجيب عنوان علي موالي أولا من لكم على ديوي لهم قوي بادان طيوري أولا أدولو ولي أواهم جو عجري يوم ويتي تجالي علي عجيب دجوري أكو بنتي بيبي كوني ريين للي عيي علي عجيب بني I'm gonna run me wild, one in keep
baba olola baba irere lojo gojo ola lekan adi o mo ke aya o mo ke omo oluwa oba ada ejeje lojo ale lola oluwa oba tabi da oni won lo jogun jogoji legbe olola le o baba to jore ale aje ola lekan oko iya la je kan kele kan london kan ewa e olori e princess ye lo ran mi wa o oniki oko ire alalubarika o ko da ni ba do po ti o ni sori ire ate bo wale ale o ola mi le kan o ba don sale aje o mo ki e ki o pe laye o oko iya la je kan kele kan london kan oko iya la je kan kele kan london kan ile alade o ile oloyole ile alade o ile oloyole baba ni tawon omo nkan sara se baba ni tawon omo nkan sara se olale kan o mo kaya iya laje oloyin olale kan ntoju aya iya laje dara ni le dara lo de o se bi dara o dara ni le dara lo de o se bi dara ale kun dara ninu ola nla ale kun dara ninu ola nla olola le je la se moyun ade o bo muro le o la bo ko ba wo jo re bi ni beri ami ri so so bi de lo wa je ki nkan ni wi pe emi ago omo won ni le oloyole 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 ale aje olale kan ojo adale o omo won ni le oloyole ile oloyole omo won ni le oloyole ale aje baba dada oko iya laje kan gele kan lomo kan oloyole be ti won olola ni won o aya ire mi mi wa o almost the day was day o ile oluyole omo won ile oluyole iyawo re olori re ewa re princess re ran mi wa o ni ko pe laye omo won ile olu baba ire ni ki o pe ninu owo ninu ola ninu wari de ki o ko baba to se ke omo to je ke aya ni omo won ile olu dara lo ni ki o pe laye omo won ile oluyole won mo ba lu re dada won ni baba ire ni o ntoju aya o ntoju omo ni le oki pe ta loju iran wa ntoju ale o ni le wa jere omo ninu ale aje olale kan olale o wa ntoju ale o omo ni le a pe lai lai ninu ola nla omo ni le oluyo baba ko ni re.